àtọ̀ká ti dé lẹ́ni orí ìbá fọlọ́mọ ọba ọmọ òjé ń pè tó máa rántí wọ́n bí òjò ọmọ máa rọ́jú bọ́ba kó ọmọ pàjá fún wọn níràwọ̀ jẹ́ èèlà mọ́kò wọn ò gbọ́dọ̀ jẹ́ràn ẹ̀gà nílé bàbá tó bí mi lọ́mọ ẹ̀yin ọmọ kò yí o Ikoyi Esho o ẹ̀yin ọmọ kò yẹ Esho agbóyún yan bí n ló ló máa lérí ikú pogun Ikoyi arógun àbá orogun ogun tó lọ ogun àjàwò ẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí mi gbé ojoojúmọ́ ogun ní múlẹ̀ bàbá yín sún mi lọ Ikoyi Esho agbóyún ọmọ Kúròǹdó ọmọ Sùnròǹdó ọmọ àgbààgbà Ìkòyí tó gbọ́jọ́ kú tó lọ rè pálùkọ̀yà ogun Oníkòyí sojú èmi jà dáadáa ẹni ọfà bá lérí eléyìí ò jagun títí ìrogun ní tìrí ẹni ọfà bá lẹ́yìn eléyìí ò jagun títí ìrogun ní tìrí ẹni ọfà bá wájú lẹ́yìn o eléyìí ò gangan ló jagun ọmọ ogúnnugún ni yóò rí àkó ẹ̀yin lọmọ òdọ́nà ọ̀yọ̀dágun ọ̀fàlẹ̀ ọmọ ogúnnugún ni yóò rí àkó ẹ̀yin làkàlàmàgbò tí ń jẹ lọ́rùn òsè tẹ̀ǹtẹ̀ orí kò mọ kànnàkànnà orí òun ọmọ ogúnnugún balẹ̀ ojoojó akọni àkàlà ló balẹ̀ tó jẹ̀dọ̀ tẹ̀ǹtẹ̀rẹ̀ ló pẹ́ lẹ́yìn di ẹ̀kọ́ tó dé mẹ́bọ̀ ń lọ balẹ̀ tó jẹ́ fún akọni ọmọ gbélé gbẹgbẹ gbẹdú gbẹdẹ gbẹlátà ọ̀pọ̀ ọba yìí ló gbé Ìbàdàn lọ gbá kí mọ́rin lọ́jọ́ ìjọsìn.